Hi everyone, welcome to my channel. Akínyìn o bàbá. Ẹ káàsán sá o. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Ẹ káàsán gbogbo ilé. Àdúrà gbà. Àní bá níṣẹ́ ṣe. Èmi ní Chief Dr. Oríajé Sàláù, ọba ìṣègùn ẹgbẹ́ ọlọ́mọ wẹ́wẹ́ láti ìlú Ìpẹ̀rù. Ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́ tó bá ní ọba ìṣègùn, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ nǹkan tí ó ń jẹ́ sà. Ẹ ṣé, Ọlọ́run á gbàdúrà wa. Ohun tá à ń pè ní ọba ìṣègùn gẹ́gẹ́ bí olórí àwọn oníṣègùn, ẹgbẹ́ oníwòsàn ìbílẹ̀, ẹgbẹ́ kọ̀ọ̀kan máa ní olórí tiwọn. Wọ́n máa ní ọba ìṣègùn, bẹ́ẹ̀ làwọn ọba ìṣègùn náà tún ní olóyè ìṣègùn nìyẹn, gẹ́gẹ́ bí Líkọ̀tún, Olúwo, Lísà, bó ṣe lọ nìyẹn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọba ìṣègùn òun ni olórí àwọn oníṣègùn, kábíyèsí àwọn oníṣègùn nìyẹn. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ àwọn wo náà ń pè ní oníṣègùn? Oníṣègùn, oníwòsàn ìbílẹ̀. Oníwòsàn ìbílẹ̀ tá à ń sọ yìí, wọ́n lọ bí rẹ́rẹ́. Ṣé mọ̀ oníwòsàn ìbílẹ̀, pásítọ̀ wà nù wa. Àwọn tán àáfà tó ń wo iyanrìn, wọ́n wà nù oníwòsàn ìbílẹ̀. Ẹni ń jáwé tó ti ń jágbò, ẹni tó ń fi omi ṣe ìwòsàn, oníwòsàn ìbílẹ̀ ni. Yàtọ̀ sí àwọn dókítà olóyìnbó, àwọn ṣọ́ọ̀ṣì ṣẹ̀lẹ̀ wà nù oníwòsàn ìbílẹ̀, àwọn tó ń to egungun, oníwòsàn ìbílẹ̀ ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé àwọn pásítọ̀, àwọn àfáà wọ́n wà nínú àwọn oníṣègùn. Ẹ jọ̀ọ́ tó bá sọ pé oníṣègùn, àwa rò bí pé bóyá àwọn tó ń lo jáwé jágbò. Ẹ jọ̀ọ́ àwa wò pé àwọn náà ń pè ní oníṣègùn. Ẹ jọ̀ọ́ bá wa ṣàlàyé dáadáa kó yé wa. Ẹ ṣé olóòtú. Àdúrà gbà. Ẹ ṣé. A máa mọ̀ ọ́ ṣe. Ẹ ṣé. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi bá wa ṣe gbọ́ láti ọ̀dọ̀ àwọn bàbá wa. Babaláwo ọ̀tọ̀, oníṣègùn ọ̀tọ̀. Àwọn babaláwo náà máa ń dá ifá, tí wọ́n máa ń ṣe ètùtù pé wọ́n ń rúbọ. Tí wọ́n bá dá ifá Ọ̀rúnmìlà, ifá máa sọ ìtọ̀nà, ìgbésẹ̀ tá a máa gbé pẹ̀lú bó ṣe ń ṣe ẹni yẹn. Tí babaláwo bá ti dá ifá tán ti lè ṣe ìtọ̀nà, oníṣègùn ti mọ̀nà tó máa gbà. Oníṣègùn ló máa ń jáwé tí wọ́n máa ń já egbò. Ẹ ṣé bàbá. Ẹ jọ̀ọ́ a rí wípé nínú ilé ibi tẹ́ ti ń dáyàn lóhùn yìí, a rí pé ẹ gbé àwọn kankan bí ètùtù síbẹ̀. Ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé bí ó ṣe jẹ́ bàbá? Ẹ ṣé mo dúpẹ́. Àdúrà gbà. Bẹ́ẹ̀ làwọn bàbá wa náà ti ń lò bẹ́ẹ̀ nìyẹn. Àwọn kan wà bí gẹ́gẹ́ bí àwọn oògùn ìwòsàn ní oríṣiríṣi. Àwọn kan wà bí gẹ́gẹ́ bí pé káṣírí èèyàn kó lè máa bò bí oríṣiríṣi. Àwọn tẹ́ ń wò lọ́wọ́ òsì báyìí, èṣù wà ń bẹ̀ tá a máa ń bọ. Ọlọ́run níjà àríjà èṣù. Èṣù onídàá nǹkan wa rú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀sán ìbíkin, ìyẹn náà wà nítòsí. Ìyẹn ni ẹ dúró tì tí ẹ kọ ẹ̀yìn sí yẹn. Àwọn ìyẹn ni ọ̀sán ìbíkin. Ẹ ṣeun bàbá. Ǹjẹ́ ẹ wá sọ wípé àwọn oníṣègùn náà, ǹjẹ́ àwọn náà máa ń bọ èṣù ni bàbá? Ẹ bá wa ṣàlàyé ẹ̀. Oníṣègùn máa ń bọ èṣù.
oníṣègùn máa ń bọ èṣù ṣùgbọ́n ètùtù àwọn babaláwo ló máa ń ṣe ètùtù. ṣáwó ṣìgùn àwọn yẹn tún wà. Babaláwo tó bá kọ́ iṣẹ́ ìṣìgùn mọ́ àbò oníṣègùn tó kọ́ babaláwo mọ́ wọ́n máa pè wọ́n ní ṣáwó ṣòṣìgùn. ẹ ṣeun bàbá. Ǹjẹ́ ká tó tẹ̀síwájú àwọn ìbéèrè wa sà, ǹjẹ́ ẹ lè ṣàlàyé bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí sà? Àdúrà gbà. Ẹ ṣé mo dúpẹ́ olóòtú. Tá a bá ní ká sọ ọ̀rọ̀ ilẹ̀ máa ṣú, ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n àárí díẹ̀ sọ ní ìwọ̀nba tí a lè rántí. Ogun ìdílé nígbà tí mo ti wà ní kékeré tán ti bí wa náà ti ń sọ pé ìwọ ọmọ yìí ó máa gbé àpamọ́ ni, ó máa gbé àpamọ́ ni. Àwọn ẹ̀gbọ́n màmá mi kan wà tó jẹ́ pé babaláwo náà ṣe ṣáwó ṣìgùn ni wọ́n tún ń já ewé, wọ́n ń já egbò. Bàbá ìyá mi ó máa ń já ewé, ó máa ń já egbò, kì í ṣe babaláwo rárá. Ẹ̀gbọ́n màmá mi ìyẹn ni babaláwo tó dẹ̀ tún já ewé já egbò mọ́. Wọ́n sọ pé nǹkan kan wà nílé, ó máa padà sílé, mi ò kọbi ara sí. Iṣẹ́ ìdọ̀tí lèmi ń pè ńgbà yẹn, kí n máa kọwọ́ sí nǹkan tó ti bàjẹ́, kí n máa wálẹ̀, kí n máa ṣe. Wọ́n ní mo lọ ń kọ́ télọ̀. Nígbà tí mo kọ́ télọ̀ tí mo ṣe àti jẹun gan lọ má jẹ́ ó ṣòro, lọ má jẹ́ ó le. Ìyá mi tún mú mi lọ tọ̀nà lọ́dọ̀ àwọn àgbàlagbà wọn ni iṣẹ́ awo ló máa ṣe, kò sọ́nà tó lè ṣe. Ẹ tí ẹ lọ tẹfá fún ọmọ yìí ná, kó lọ tẹfá. Ni wọ́n gbé mi lọ tẹfá. Nígbà tí mo lọ tẹfá ní Igbódù tí wọ́n máa dáfá báyìí, wọ́n ní iṣẹ́ awo ni kí n lọ máa ṣe. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ máa bá ẹ̀gbọ́n màmá mi yẹn rìn nìyẹn. Nígbà tó yá ẹ̀gbọ́n màmá mi yẹn kú, mo tún padà sídìí télọ̀. Bàbá mi kẹ́ lówó gan-an, wọ́n ní mọ́tò púpọ̀. Mo yí padà sí ti télọ̀ yẹn tó dàbẹ́ pé télọ̀ ò lọ déédéé. Mo bẹ̀rẹ̀ sí ní bá mọ́tò bàbá mi rìn débi tí bàbá gbé mọ́tò kan fún mi bákan náà. Àti jẹun wàhálà náà ni. Bàbá yìí ṣiṣẹ́ látàárọ̀ ṣúlẹ̀ báyìí. Wàhálà náà ni àti jẹun. Ni mo fi wá padà tí mo wá lọ kọ́ iṣẹ́ yíwọ́ padà yìí, iṣẹ́ ìbílẹ̀ yìí. Látìgbà tí mo dẹ̀ ti kọ́ iṣẹ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbàdúrà wa. Kékeré náà mo ti bẹ̀rẹ̀ níbì kan náà kébí náà tó di kábíyèsí àwọn ẹgbẹ́ ìṣìgùn. Ẹ ṣeun bàbá.